ni jaba ali je en ba ti tuwi ga kama sugbon ti mo la so adam ba soro tan wa ni dauda ba wi o soju yin abi soju yin awon na lo soro yi ki wa tun wi nti won wi oni kosida kan ti mi konu moto bi pe baba ni kin joko baba wa alkubura woni baba ni joko se baba wa kill ever ma be na ni wi pe eyin aye nfo eyin aye nfo eje akiyesi aso aye ngbo eje atunran waka ni afida ni fi rowa si fun afami nigba ti afami bo ta to soro kila buku to kan mi o tun ja alekun apale ja ma fowo fagba eje a ma se to sibi to ba ye islam lo ni gbogbo nkan ti n sele yin ta n gbo lariwo lotun kokan baba to ti lo adanwo ni fawa o oni o je keni ti o debi ti o de ina ni oni je ni ti o debi ti n lo o debe iza waqa'atil waqa laysa liwaqa'atiha kadhibatun lara waqi'un awari khafidatun ari rafi'a nigbati rujjatil ardu rajja nigbati busatil jibalu bassa ile odaru yo mi sosi awa are ni olohun are ni yesu adam bi a awon ton fe ko da ni awon ton fe ko baje ni mo ki baba imam ofa lo awon oro ti mo ri leri facebook fun atunse oro ati gbogbo awon to tun wa labenu tan lo tan bo lori bi idile lala meji meta ye ma je o baje e ma je la yo ba daru e ma je tasawufu awon sufi yun e ma je safu won ya adu awon kan gbanu àwọn kan mọ rẹrin nìní àwọn kan mọ bí abùkátà ń bẹ pé bí ọba dàrú wọn ní bọdọ wọn ní bàbá dodòrú àní rẹjà pa fíkọrọ tún ṣe ìtọ níyà ni àmọ ń ṣẹlẹ gbogbo ẹni tí ó pẹja yóò dodòrú odò tóòrò ọwá ní odò tó ní tì í ìníjọ dàrú òní jẹjanu fíkọrọ àwọn kan nù pé báwọn ọba dàrú àwọn onírọ̀nà lọ mo lánà ṣe onásòrò kábàrà. Allah ta'ala anu Mulana Sheikh Wanda Salati Wadi Allah ta'ala anu Mulana Sheikh wa Baba Abdul Aziz Olongbo Wadi Allah ta'ala anu Mulana Sheikh wa Najim al-Kubra Wadi Allah ta'ala anu Mulana Sheikh Adam Abdullah al-Aluli Wadi Allah ta'ala anu Wanku ama gugu wan la deba Koda ta rowa si fun won ta jana si fun won bi t'Olorun kadara ori ma wati Sawa ya jule kin kan won ma baje ànífẹ́ ṣùgbọ́n ṣètánì ṣe rẹ̀ nìyẹn nígbọ́lọ́ nǹkan aya kan kí n fi jáná sí fàáfà mi kí inú àfà jámi ọ̀tún ohun olúwa sọ́nà alukur'ani wípé àwùjọbíláà ní ṣètánì rajim bisimilahi rahman rahim olúwa ní wàhálẹ́mù واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم ko yi o ko ju ona yi da loju re dada al ilmu al
ثم العمل لينا قواشش تقوم جشام ملاسا لأنه لا فهم للعلم إلا بالعمل فإذا نظرنا إلى تركيب الحروف في كلمة العلم عين لام ميم ولا خلاف فيها في كلمة العمل إلا التقديم والتأخير العلم العمل قدم الميم على اللام لذلك كان نتيجة العلم العمل ونتيجة العمل العلم العلماء الذين درسوا العلم والقرآن والفقه والحديث من رسول صلى الله عليه وسلم وعملوا بها نتيجة عملهم التصوف الذين وقفوا يعملون بالقرآن والحديث دراسة وتطبيقا ولم يلتفتوا إلى الخلافة ولا إلى السياسة هم أوائل الصوفيين فإن كانت كلمة تصوف متأخرة أما الصوفيون الأولين هم الزهاد النساق الذين فروا عن الدنيا وأدبروا السياسة والخلافة وتدخلوا وتغلغلوا في البلدان والأرياف وقرسوكو وفي قرولي ẹnu kataji loku tori ogun meta awon aju wa ogun e ni sase ori to lotodo ga agba ti se satan leri bu agbalagba ohun benbe ko ku o si lawon mo se lawon minister laye o lawon honorable o lawon governor o ni awon kile tin pe chancellor ambassador awon speakers o ni gugu e awon yahudi wa nbe bam awon nasara nbe bam àwọn ẹlẹ́bọ ń bẹ bámú ọlọ́run ọ wa gba sitani láyé débi pé lónìí àbẹ́lẹ́bọ jàmọ́ o àbá kírísítẹ́nì jàmọ́ o àsì bá yahudi àti nasara jàmọ́ o àwa làwa fi ṣe ara wa ṣẹgbẹ́ sitani rí ṣẹṣe láfi sọ pé aṣọ ayé ń gbó ẹjẹ́ àtúnrán ẹjẹ́ mọ́ wa ẹ̀yin ayé ń fọ́ ẹ̀jẹ̀ àkíyèsí ìjọmọ wa. Aṣọ ayé ń gbò ẹ̀jẹ̀ àtúnra ìjọmọ wa. Ẹ̀yin ayé ń fọ́ ẹ̀jẹ̀ àkíyèsí ìjọmọ wa. Aṣọ ayé ń gbò kódà bá lè dáṣọ fáyé ẹ̀sìjà èyí tó ń gbò lọ ẹ̀jẹ̀ àtúnran. Ó ti ránṣọ rẹ̀ káàkiri nígbà tí ó sì mí. Tọ́wọ́ á jẹ́ pé tó kù ní pé àwọn góòlù wa àwọn ìpìlẹ̀ wa láwọn wa hù ní tìdítìdí tó sì jẹ́ pé àwọn ló ṣe wá àwọn lọ́bẹ̀ lọ́run lérí wa pé jọ da fáwọn ọmọ yìí nígbà wa dá fún wa tán á wà á máa lẹ̀kọ́ sí wọn. A ti sọ fọmọ tí ń bọ̀ lẹ́yìn náà kí wọ́n sọ yín ṣé òkú yẹ kí làwa lẹ̀ yẹ kí tọ́ ẹgbẹ́ ó lè fọ́ òkúta àti rin
nambo ale ma tin le yangi to ba ti lola an ko won se ni eja tun ran o eyin aye de nfo eja kiesi ibere ni lodo en tojo su fitara to nla kai eyin aye lo ye ka moju to abi eyin aye eyin aye lo ye ka moju to ni abi eyin aye eyin aye oni saraf oni karam oni madeh oni izza oni gbogbo ti won se fun wa eh se ude aljannude malaika de to si ma won ara re se uti o kirun pe le npe woli en ti run re o dede le npe le ni olohun en ti won pelu yawo re ogbora won yi ti o ri le re to le npe le ni olohun se bi ati se ni olohun na ni ka fo laruba ka si faya ke hun odun ka si ko ri le o ti pari an tan ra wa ni o ase tira kan pe ni almadhu wal qadhu fi manzuri alislam almadhu kayini alqadhu kabuni fi manzuri alislam kin islam risi te ba run dada ko je kan mo bu mana olon le yoro ku lorun re ko ma si kesi manjo alqiyama ya ba ti yoro gbe laye tan bu dada to dele to rorun sun o mo pe o tabi pe mo nse lohun lohun gbe san lara mi lo ni ko mo bu mi o wa kesi bi ti oku si olore tun be si alahi ya tasawuf alhaqiqi la tarabe en fe kasi an baba lai sun pupo nti afa mi nso fun mi ni pe ko se nti won ni bu mo fi ro wa si fun won ni o ko se ni won ni so eni won ba bu ko jo anabi nu eni won ba soro si ko jo olohun papa nu bo lo ti se npe parin aye lo ngbe o le daye gbe ni a le da gbe ko si so torun nparo ti a ba re ni ti nbu wa ni salati ta ba re ni ti nbu wa ni olohun gbo ta ba re ni ti nbu wa ni isaba ta ba re ni ti mo se wo bu se adam ni se mo diru aye se won karan sun ni won o se pe se mo diru sun ra si ni si se ti e lo ni ma nsa si ori e ja ma si se lo jire e ja ma si se lo kolon sa ti gba ise wa wọ́n a kọ̀ọ̀kan sí dàbí méjì kan lábẹ́ gbólóhùn tí mo mú láyé ilá ilọ́lá torí àwọn ẹ̀yà wa bàbá wọ́ọ̀dù tó wà ń bẹ̀ mẹ́rìnlá ni lẹ́ wàhálàm anáhù ẹ̀sìn maka wàhálàm anáhù lẹ́ ìlẹ́hà ilẹ̀ allá wọ́stẹ̀kfir lìdánbíkà wàlìlmọ́mìnín wàlìmọ́mìnát wàlọ́hù ya'lamu mutakallabakum wa maswaakum merila 14 word lo anbe se wari word merin layi o ti ko gbogbo se tasawuf ta fe ni ba fe se o fe ni ba ni kan se to fe se o wa alam lo ke uni je be ke wa elomi na yanju o si ke ugo elomi ni ilmu ko si fahamu din ko si fahamu dawa nti ilmu fe nidi ni pe ka la won toju won ola loju na ni se adam se se o ka ma le se baba ni baba ni fagba lagbaji awon baba anbadan lanase baba wa lamunigun gogo awon baba fikan taju la dabi baba le yi na won ko man geu won gbe sufi ti won pa ma njo na kan ma ba tayi won tan kan me jeun tan àwa rò pé àbí wọn yìí ṣe sufi ni àárín wọn pẹ̀lú ọlọ́run dán kò sì dàrú wọn àti lu ayé jìbìtì wọn ò sì ta ayé jẹun wọn lálà sí wọn ráre ẹ wá wọlé wọn ẹ wà ayé wọn sọ parí ni ẹ bá anájúmọ kò ra wọn máa ń ṣe wáàsí káàkiri gbogbo owó tán bá ṣe pa pátá wọn ìkọ́ mọ́sálásí ni wọn àfi kọ́lé ara wọn bàbá aṣọ àdámù a sì mọ mo sì kọ́dà mọ́rọ́ wá sí fáwọn náà wọ́n sì sọ pé n tí bàbá máa ṣe wá sí káàkiri mọ́sálásí náà fi kọ́ ṣébí lé làwọn kọ́ nísìn mọ́tò jàǹràn ilé fìkàn là ń kọ́ a gbèsè ní facebook a sì wá pátá èmi náà kan dúdú yìí nísìn nítorí kíni àwọn ń sá fún owó orú wọ̀nyẹn kí sáà ni wọ́n wọ̀ wọ́n ráyé sá ni torí àsìkò lọ́rẹ̀ kéwù ni wàhálà anáhù tawkid ni gbe domiru gaibu wa annahu domiru shani nan peru eyun no lord awon kawaidu o fe soro ko ti se dikiru tin fe se idimar
wa'lam annahu zibi ali yani ali dhikru ka to se domir ali now na ka to gun pronoun wa ko le yi wa aman to ri ko fe ba soro kokoro gaibu lo fe so la ilaha illallah ala ko wi la ilaha illallah kaju ko meta kafara bale wi la ilaha illallah tafi kan si la ilaha illallah olorun mulada gbugbu awon tun sise ikale amen latori baba olorun gbo amen tana tijeta latori baba nda salati latori gbugbu awon baba baba shekha to yakin baba se unasur kabara baba wa seye awon baba tajul adabi gbugbu awon baba le ipata baba to je kile afa wa jamiu yi baba wa ope loyeru tumutu adam kwita won sinu tia awon won se kale ise tun won se nan la ilaha illallah la ilaha illallah la ilaha illallah eje mi nkan ma wi edakun e ma ba mi wi e ma ba mi edakun eje nda la dagba la ilaha illallah abi kila wa se njoko la ilaha illallah la ilaha illallah la ilaha eya la salatu e wi la ilaha illallah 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 la ilaha baba wa wi be ye kini nba rin kini nba sise oni atnab oni tombo oni awon eka oni awon ta ba kan le a koko atali ehe ta won papa ko ta fisi kila won tin pe papa ko yoba won a role ta ba ro tan won wa kan awon igi ta gbe duo ti o gbe la ilaha illallah o sise ati riro ta ro ka to wa bo leri ti la ilaha illallah o fi sise fun baba salati to fi sise fun baba wa ni olohun gbo to tun o fi mu nkan mi mo se ba mo won a mo won baba to si lo ni ana ise be mo wo se won ibinu won sa mo wo ko wa ni ta ba so pe nkan se yo sise ti won ba ni nkan o se yo sise won la nkan ba tin la nkan yi won gbe nkan mi ba tin gbe nkan mi yi kaluku lo yo kun nisin ti o si ni bi mo ti eku nitori kini nitori sarwatu dunya na ni a si se to won a ri se to won bi n ta se wa pe a wa se ju won lo ngba ti o pe la ilaha illallah to ba mo tan bi won ti wi to ni si wo to ni si pe to lasiko to ni surut to ni majemu pe bo ba fe se la ilaha illallah o salwala o se bayi o se to pelu yawo re se to pelu omo re kinu adadi to fa oni po ah ko ni po o wa lo za 10 million kilo de 10 million bawo 10 million bawo iwa re ni odanu le yin to fi fa 10 million ko da 100 lasan ko to fa pe ti inu yawo re ba dun si o tinu omo re dun si o tinu egbon re dun tinu iya re ati baba re ba dun si o ni afa olohun gbadura re o ti se tan tin olohun o gba o ti gba nanu allah amo oba leje obona je obadugo je obegun je ta gbogbo eru o wa lo nzo 500 million ta ran se koni si banatu dikir ko da sini si eh lazatu dikir lazatu dikir koni simbe tori ti o ti huwa ti o da emi re na ni joko on kan wi lenu ni zikiri le o ju zikiri radio lo ta fi auto reverse ta kikini bo yo ma play ni ojo te je ba muna lo abi ti ba ti ri ba tan se yo gba lada se radio gba lada radio ni gba lada azikiri le o ju ti radio lo nigba to ti ba le je bona je oda n ti o fi ye wa ni pe was take feel li zambika o ti gbe wa munu muamala o ti gbe wa lonu akhlaq aje pe tasawufu ilimi nbe tasawufu akhlaqi nbe tasawufu ilimi ni mo ma zikiri ti kini se mo ma zikiri se u kini mo ma zikiri se mo gba na kali kan mo gba na kali se wa re da se wa re da sawon yan feran re se wa na feran awon eyan istighfir dhanbika lo tuba lo tunbi to ba je se laarin re pelu olohun ati laarin re pelu eda oni walil mu'minina tun sadua sadua fa awon eyan egbe pe
la yakmalu imanu al-mar'i hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Oh vera malakeji kan vera ara re sakata li sanaka li osa opa osa kuma osa gugu e mara won awon eyan wa binu bo ti n gbowo lowo lo n ba yawo ni yawo sun lo n gbeto eloto lo n bu won nihin lo n bu won lohun lo n soro ni o se wa stakfir li zambika wali li mu'minina toro fa awon mu'mini egbe re ko bo ti n toro fun are ko da fe yan latara re ko la wo bere toro fun won na fi n ko jama jo ako won la salatu awon kan nigba na se ko won la salatu استغفر لذنبك وللمؤمن والمؤمنات انكو ابا المؤمنات لو جوكو اي ما كيو دي بني ابي سي فينو اللهم ني والله يعلم متقلبكم وما بيتن لو طلبكم وما سواكم وما بيتن او في كولي نان ني مو تي مو او في كولي و ساسي انت مو ني سي الله مو تي مو او في بيما او في راماتو او في رابلين غوغو مو تي مو مكان متقلبكم mo ma bi o ti nbo wa ma si wa ku mo si ma bi to gun le si kini problem re so wa ba to ti ma wo e ja ju oro le fun e ma ja dan to ti daru e da kun e ja pada si bi koto ko da koto aya la fi wole un hadisinu a fi na ara wa to anabi zin la yakmalu imanu al-mar'i hatta yuhibba al-akhihi yuhibbu nafsi ugo en to ba ni kile salati o daru ti e na oni to ni o wẹni ọba ní kílẹ̀ ọlọ́run gbọ́ dàrú tí ẹnú òní tòní kò tí ẹ nírí ṣe torí ní táwọn kan ṣe wàhálà fún lọ́fẹ́ kó dàrú ọdún bá ní kí ìsọ́bà ọ dàrú kò nírí ṣe wọ́n ti gòkè ọlọ́run tí ni wọ́n rí ṣe ẹja tó ni o kálukú ṣe sùúrù kálí bá àrọ́dọ̀ ọlọ́run dé kálí lọ́dọ̀ lọ́dọ̀ ọlọ́run àwọn tó ti lọ afẹ́ bá ṣe wọn jẹ́ ṣé wọ́n ṣẹ̀ wá ni ṣé wọ́n rán wa ṣẹ́ bá wọn ni gbogbo wa ni ká ṣe sùúrù kódà ẹja gbọ́ nǹkan tí ìmọ̀mù Junaid wí ọ̀pọ̀ àmọ́ méjì ń bẹ torí àsìkò ti lọ ìmọ̀mù Junaid ni ẹni tó bá fẹ́ rìnà wà yìí o ilmuna hadha àwọn tó ní sufi ọ̀dà ẹgbọ́n tí àfa ọ̀fà gbà wí ilmuna hadha mọ̀kànyá dún bilkita mi wa sunna alkita alkurani àti sunna ni wọ́n fi dé ni wọ́n fi mú dúó ẹni tí ọba kálukurani nínú sufi tí ọmọ dáadáa yóò sì máa àdísì tí ọmọ túmọ̀ ẹ̀ tí ọmọ rán lọ́hun ọmọ dá sọ̀rọ̀ yìí o torí kò léye a máa gbé àfùkárù wá tó bá ń gbé àfùkárù wá síbi sufi islami sufi yahudi nìyẹn o àwọn yahudi ti ń ṣe sufi nasara ti ń ṣe sufi kó tó ka àwọn mùsùlùmí sufi wọn dẹ̀ ní sufi ẹlẹ́bọ ọlọ́pọ̀ ńbẹ o mẹ́ta lọ́kan ẹ̀rípẹ́ bọ́nu tọmọkúnlẹ̀ fagbélébù ẹ̀rípẹ́ bọ́nu tó bá ti wá di pé àwa mùsùlùmí náà tún wá ń ṣe bíi tàwọn kírísítẹ́nì tá à ń ṣe bíi yahudi ó ti kó nu islam ẹ má jẹ wọn máa sọ̀rọ̀ sí wa nínú tasawuf ẹjẹ adó dédé ìmọ̀mù Junaid nù ẹ fi yún lẹ̀ bẹ́ẹ̀ arákùnrin kan nílẹ̀ morocco àwọn wá dìde pé táwọn bá fẹ́ ṣe sufi tàwọn àwọn modernize ẹ̀ tá a bá jòkó ń sáwíyà tá ń sà sí kiri ọ̀dà ó ti kárí ayé ẹ jẹ́ ká tún wọ́nà míì tí ó fi dáa fún gbogbo ayé àfáàní jẹ́ kí ni abdulabasi asibiti asibiti ìwọ̀n wípé kọ̀dími sọ̀dà kọ́tọ́lẹ̀ awọ́lẹ̀ máa ń tẹ̀lọ̀ káhù máa ṣe sàárà fún gbogbo èèyàn máa bọ́ wọn máa fún olóúnjẹ máa fún aláṣọ ọjọ́ àwọn bàbá wa àbí ọjọ́ wọn ẹ sì dákẹ́ bàbá wa ọlọ́run gbọ́ bàbá wa sàlájì bàbá wa nígbà ìsọ́ọ̀bà náà gbogbo wọn la mọ̀ ṣé o ṣé o adam ṣé o rọ́bì ohun ti mẹ́un ṣé o gbogbo nasiru kabara wọ́n máa bọ́ owó èèyàn ni ahun tiẹ̀ yí pọ̀ jù òun ṣe mùgádà wọn ṣe ṣé wọn gbowó lọ́wọ́ gbogbo wọn ta ló fún lówó ta lọ tọ́jú máa gbọ́ ti ṣé o yẹn wí. kọ́dími sọ̀dà kọ́tàlẹ̀ àwọn àlè máa ń tẹ̀lé kan ọ̀hún wà láà. ó ń sọ fún àwọn mùrídì rẹ pé ẹ máa ń ṣe sàárà gbogbo ẹni ẹ bá bá pàdé ni ẹ mọ fún nìkan. wà láà tẹ̀sán aláǹdì níhìn. má tiẹ̀ bèrè pé kiri yóò ní àbí yahudi àbí nasara máa tọrẹ lọ gbà látara ọrẹ títa ẹni tí ó ṣe islam ó ṣe islam jìbìtì làfáàlú làwọn ọ̀pọ̀lọpọ̀ àfáàlú mi sí naam tí ẹnu ìkanú àwọn tuntun ajẹ́ sòfíyù náà sòfíyù àkàlákì àwọn wá ní ọkẹ́ àwọn fẹ́ ṣe kídìmọ̀ gbogbo ara ayé nítorí ọba rí pé ń jẹ́ ìnira fún sufi ẹgbẹ́ rẹ mùsùlùmí ẹgbẹ́ rẹ mùmíní ẹgbẹ́ rẹ àbí lọ́kùnrin àbí lóbìnrin bá a mú problem yẹn kúrò wá di àsìkò hajj yóò wá pín àwọn ọmọ mùrídì rẹ. kúsùnlọ abusọlẹ alimajiri abusọlẹ yóò wá ní òun fẹ́ wúlò
tu fi to gugu yen dawo on a dawo nzawiya yo wa pin awon mo re bi ka pe eyan lo sokoto yo wa pin amuridi re muridi to wa nbadan muridi to wa labekuta eyan to titi te dabekuta tori won dana 70 mahattat yo wa pin won si 70 titi te de maka lati moroko awon kan ni o gba se lati bi de badan awon ti badan o gba de oyo awon to yo o gba de ogumoso awon to ogumoso won gba de lorin o wa pin won be ide sokoto ti won fi ni da won lona tebi o fi ni pa won o si gbonje si bus stop gokan e wo tasawufu ti won tasawufu kan safu aye ni kere tasawufu ka ma buyan ka ma se pe ka da qur'ana tadisi ru ilu tasawufu ni e awon kan wa de olorun a ka won gila gila ti wa won ni o si tin je tasawufu ta wa no fi taji pe ah o ye ka taji ta wa meji nu tasawufu akhlaqi kanawo kanara e wa ja pada sodo awon otesin te fi mo pe nkan se wa naam arakunrin kan nu awon America Henry Kissinger nu awon kifili pali ti won min Islam sikia sikia ojo lo yatahaddasa an nizam al alami al jadid ni won so nipa pe eto aye ta won fe se tuntun ni pe ka won keyin si Islam kan pa Islam re won wa se to aye won fe change gbogbo system aye pata ohun ni minister kan ninu awon minister America former minister to ama itani sise wazirul kharijin ki se dakhili ni tin sise o man tin lon ta won ran ka ki aye won pe problem ti awon ni la America ka won to le segun afi ka won pa Islam re e mo gbon ti o wi an-nizamu al-alami al-jadid la yakifu fi wajhihi illa al-islam awon fe change gbogbo system aye ko wa le pari afi ka won face Islam ki Islam ku nbe to Islam ni ki gbe seria ni ki gbe Olorun ni ki gbe anabi oro Olorun oro anabi awon fe koko nle fa alaina dirasatu zahirati al-islam o wa di ka won lo study Islam dada wa bi dirasatina lil-islam yatabayyanu lana ngba ti won study Islam tan lo ten bo won ka ki gbogbo aye ni o won ran won po kale pe lo study Islam o wa ye won wi pe annahu yanqasimu ila hatabin wa sharara Islam problem ti nbe fa won ohun ni igina ati wanawana etapa etawara nuna ni nfesi awon ni oja won rona lo opo luwe kini gina kile tawara re amal hatabu fa umu shubul islamiyya awon odo islam tan ka ki aye temi islam nbe lara awon tan ti islam gbona le mi won awon ni gbongbogi ta fin dana wa amma shararatu fa hiya al harakatu al islamiyyatu e wa re tawara re ni gbogbo haraka islamiyya movement islam ati awon organization ile itajoko sey o ni oje islam o ti lole ka ma se latul qadri ka ma se maulidi ka ma se walima ka ma se zawiya ka ma se zikar ka ma se mawasimu qadriya tijaniya ikhlasiya kakiri o ni sarara awon odo ti won se awon ni gbongbogi bo la won se face meji jun ti o fi pare wa muhimmatuna bi shaklin asasi yun hiya inda won wa se to je pataki o re o e ma gbo o e ta fi nbara waja awon kan ti nbara waja study wa jura wa lo e ma gbo ibadu shararati anil hatabi wal hailu lati duna ba won se pa ina un lara giti ki o fi ni jomo ta won o si kogi ko laro problem meji jun wal muhimmatu thaniya ma'rifatu mistarati al khuturati baina anwa'i sharara awa ma ye ti woran woran eta wara npin si opin si marun oya oya ojo lo afa al-khuturatul ula ala koko no problem ti awon face lara islam ati muslimi al-jama'atu allati tahtamu bil aqidati awon kan ti won pe awon la aqida ti won mura kankan ti won pe awon la aqida awon la aqida awon ko ni problem akoko fa won islam ngbona lara won ti won ti gbo sodi فهي وإن كانت تشكل خطرا علينا ولكن ممكن الاستفادة منها بي awon alakida ti gbona to ohun tan polo islam ni bi o ti le to ohun na ama won le ri won mu nitori kini ti won fi le ri won mu lianahu yukafiruna jumhur almujtama'i nitori pe olorun ti ba won mu won be mi awon alakida ti le to ohun awon kiriyu agbaye awon algarbiyun awon ni won du gbegbe owo alakida nbo olorun ti
pe kan koju si muslimi ma ba muslimi ja bukata won ti bi yan be o won ba won muslimi egbe won ni won ba ja ni won pe nkeferi ni won pe lelebo awon won wule buru ni awon ti ri won mu nbe o o de ni al khuturatu thaniya se awon la kida wa mo pe kiri on dunu se bo gwa ran ke nkeferi won lo so si mo won si pe lebo nkeferi ma muslimi egbe won tin se la ilaha illallah won pe nkeferi ta nabi si ni ay gboro kafara ara yen ni ba kafara enikan o na nkeferi now al khuturatu thaniya ni problem keji tin be fa won alladhina yatamuna bil janib al khulqi wal qiyam awon tun won fi tasa tun won pe iwa iwa islam dani pe a islam iwa islam nta nabi ni ase tolo ni ase ti imani nipan lara won won je problem fa won ka won je won ri islam pare misla jamaati tablighi wal jamaati sufiya ma da study aye ka ki awon tablighi gbona nu esin won iba yan jan tori o won fara mo kan wo gbo lo kan fi yawo won le iru fe wo lo le to ba won won wa ri pe ato owo tin daye ru ati fe obirin ati fe epo ko damu tablighi be lo si ilo to ta ba o mustamaatu islamiya leni awon ti owo oda laamu ti oro fi fe obirin oda laamu si awo oda won laamu ti ku oda won laamu tablighi ni o awon akefiri awon elebo aye wa ni tablighi yi problem lo je fa won atawon sufi la ilaha illallah la ilaha losan loru won feran olohun poro olohun ti awon malaika si wa pelu won ti setani sumo yin awon tablighi ya tawon sufi problem won je fa won bi alakida ti je problem to owo awon ti ba won tori pe won ti koju si muslim egbe won awon tablighi oran jumo nugo ni nsi dawa kiri ni wa sufi oran jumo olohun ni bo la won se ri won mu walakin yumkinu listifadatu minhu awon le ra won na mu la annahum yatawallawna qiyadata almujtama'i tori pe won feran in soga wa yahid tablighi na be soga pa wa loku sufi na be soga bi o ba ti pe in soga kila njasi wa yahid kila njasi naam wa yahiduna an sirayimana wa yashuruna fi zawiyatin dayyika ahan won won mo akankankan si yun debi ko ti wa wonu zawiya won ija wa wonu zawiya ija wonu masalasi nbi to awon keferi ti tewanu awon ma se setani inu won an dun ko yes atabuligi ta loka walaya ati sufi ta loka walaya awon na ti face ara won won dupo won du aye eleketa je se kia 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 al jamaatu allati tahtamu bi thaqafati wal bahath awon to je problem fa awon ta won ori islamu dawo la won ti won kotira la won ten sewe toju won la won pe bo won pe la ba won tun bo faranse awon eyan tun je ikaya fa awon ta won je oyibo awon ori islamu pare lara won fa yuhaqiquna al kutuba wa yanshuruna al makhtuta eti won ba be ko won wo dada won pe bo won pe faranse won pe la ba wa oju won da si gugu aye problem ni won je fa won awon ori islamu ti wo lara won li annahum ya'maluna ala ihya al wayi dal muslimin tori pe bi nkan ba fe ku lodo muslimi won ji won se we jade won ko tira jade won se ni utuba won se ni kin awon ha awon lorun won ja won oro na lo walakin khuturatuhum aqallu likillatil qarin min abina al muslimin eno bi ta won ti se lara won ni pe inu awon dun pe muslimi lo ni nkan tira njo ni won na ti kan tira gbe yin muslimi lo ni kawe owo la fe ka awon ara awon eleyun na mu pe won ore ni ti o ka tira bi se adam ba se tira gbe de won ya ma bun ko wa ni awon mo na wa na mbun yen tira yin yen mi lo ni ora ko da mo ki wa bu won ja ko so kan be mo o ka lu won fe ka we won fe ka tira mo ki ni won fe ka owo al khuturatu rabi'a won bi ta won ti ri awon musaqqafuna mu ni jami'a ni yen ko so ni fe ka tira won ko so ni fe ka we eyi to wa jele kerin problem awon ti awon o ti segun islam tan yan umul ladina yahtamuna bil janibil qitali fil islam awon jo kerin la won ti won fe jagun ti won ko ku awon temi won leju gugu wa yoku lo won ko ku awon yun won buru lodo awon awon oro na gbigba awon muslimi be ni Afghanistan ni Palestine ni Libya ni Iraq ti won bombu ara won won lo si agbobi si America ba wa yo si gbe bombu sara
yosu yo ti mo pe won o ku amo won o pa bi mewa bi medogun laarin won walakin iru awon won emi won le wo la won o ti sa won eleyi ni walakin hum yabinuna tanzima ma kama fi thalas sanawat awa ni ewo ibi to owo awon ti tun ta won eleyi na ni wi pe in ti won ba se wahala leleri lodun meta ti won fi tun kan se ti won ba binu iseju meta won iba ugo eje ina lo fa ni sugbo Iraq e o Libya kaluku wa muslimi wa fi si ara won jura won ni bombu o dede bi pe awon alusuna ni sina won o ni nkan ja ni be ti won buru be ti won o en ti o ma baba re mo ya re mo ti o ma fa re ti o ma gbe ni o ni bombu eyan owo won ite ni emi won le ju be lo al khuturatul khamisa awon tin se sufi na tin jeri eyan tin je fun eyan to lohun se sufi tin gbe won kan re eyan mi sema yi ko ti ku nto olohun o ti dete su eleke lo ikarun elekarun re o wa humul akhtaru ala al itlaqi awon ni won buruju tawon fi rona lo ti won mu islam dani awon ni won buruju alladhina ya'khuduna bil islam ala shumuliyatihi gbogbo nti islam lo an fe pata ni won mu dani gbogbo nti islam fe hadisi fe tal qur'an fe ni won se ama won kere bawon ta won je garbu awon ara ilu ebo ta won ba fi ta fe wo islam ta won ba ti gbe system kan jade lori television ni o lori social ni o lori eto school ni o lori eto joba ni awon na o gberu e jade fa in kulna huquqal insani qalu na'am ta ba ni awon fe human right awon muslimi yen won gbagbo ye debi ko won ni yes human right nbe nu islam walakin bi mafhumihim la subhan ta won ba fe gbegba àwọn èèyàn wọn gbé gbàbọ mi wá ní rárá ìtọlọrun fẹ ni wọn tako wọn tán wọn ò sì gbà wọlé. táwọn bá ní democracy àwọn mùsùlùmí tán gbàgbọ èèyàn tí wọn há wọn lọrùn ju gbogbo àwọn yòókù lọ wọn ni yes democracy da ìjà jọ sí. àmọ́ wọn á ní àdìsí báyìí ní àdìsí wí báyìí lànà bíi báyìí kò á ní wí wọn ò já wọn ọ̀rọ̀ náà lọ. fàṣọrọ bá tún kájú fi fàkùtúrà tún àkùtọrù àlẹ yìí náà. àwọn aláwọn eléyìí lọkà àwọn aláyàjù gbogbo n tá a fi rí mẹ́ka lọ yìí sẹ́ mọ̀ pé problem ẹ̀ mọ̀ yí pé ètò ni ọjọ́ kan ni ọkùnrin búùsì kọ́ èyí tó gbé kú ń bẹ̀ hùn problem ayé n tí ń pè yí trouble ayé èyí tó kú ń bẹ̀ hùn ó dúró njọ́ kan nínú tẹlifíṣàn ọ́fíìsì ẹ̀ báyìí obìnrin kan ló dúró tì tọjọ sàhàfí yọ àlùsàhàfí yà àlàmíyà ni obìnrin tó dúró tì ni wọn ń wo kaaba bí wọn ti ń tà wá fún ló wá ní wáyé tí ìlú kan ṣoṣo láyé ṣe lè rí èèyàn báyìí kójọ tọ́ḿbù ní bí obìnrin léèrè ọgbọ́n wo ni wọ́n dá sí ọgbọ́n wo làwọn ó ṣe táwọn fi tu wọn ká ààrẹ ni tó wò abẹ́rẹ́ ni tó wò ààrẹ ni tó wò lórí facebook ó ń bi pé ọgbọ́n wo làwọn ó fi tu wọn ká ní tí ó tẹ̀lé ní koro sáárí mọ́ka lọ́dí sí ni táwọn lẹ́ra wa lóko táwọn búra wa táwọn sera wa léṣe àwọn study bí wọ́n ṣe fẹ́ tú islam ká kaaba ń bẹnu jẹ́ ń target quran ń bẹnu jẹ́ ń target gbogbo jamiatu islamiyya lágbàáyé wà nù jẹ́ ń target gbogbo mọ́ṣáláṣí gbogbo àwọn tó jẹ́ duat tó lágbára pàápàá sufi lódìdí iná ni wọ́n kà yìí àwọn asun àwa wo bẹ̀ wọ́n àwa ń búra wa ṣe bí ìgbà tá a ti sílẹ̀kùn pé ẹ máa wọlé bọ̀ kọsídà tí mo kọ rèé ká tètè dákẹ́ mbẹ́. àkúlù bí ìdínnìlá ìkúlà máa kọ́ láti. orin tí mo fẹ́ kọ pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́run ní sọ báyìí pé. wá fúta hùnú sí i bìlì jálá láti àfúsùn. wá sí tí mo fẹ́ ṣe náà ní pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́run ní fi ń sọ̀rọ̀. ń pèpè sójú ọ̀nà ọlọ́run ní bò láti wà lálàáfíà. báwo lọ̀rọ̀ owó ṣe jọra wọn tá a ní takora wa mọ́. wàlẹ́ ìsàlẹ̀. ẹsẹ̀kíá lè máa bá àkìrì ìkìwà tí. tún wí kí n gbọ́. wàlẹ́ ìsà tí ajé lè máa bá àkìrì ìkìwà tí. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í ṣe ti fàárì fẹ́ẹ́ pawó a fẹ́ẹ́ fi gba yìí. mọ́tàlì jì lù fi lè sí la ìwà lọ́kọ́ fò yárí fúsùn. èrò wa ni pé bó láti ṣàtúnṣe tá a ní ara wa tá gbọ́ra wa yé. njò níjà ó parí njò là ní sira wa gbọ́ mọ́. wà fi ìdáṣà yá ti dọ̀wọ́ lórí bagi.
ni esun be laarin wa tan fe da gugu nkan ru ba ko